ṣé ó ti yé yín báyìí? Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò wá lórí ìkànnì Ṣógbọ́ Yorùbá. Nínú ìlú Ìlúà la wà báyìí. Ẹ rí ààfin onílù àti ìlú Ìlúà. Níbẹ̀ ni a wà báyìí. Ta fẹ́ bi àwọn ènìyàn wa ní ìlú Ìlúà ní ìbéèrè ṣé o gbọ́ Yorùbá? Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìlúà káàkiri orílẹ̀-èdè àgbáyé, ìlú yín la wà báyìí o, ní ààfin onílùà ti ìlú Ìlúà. Ẹ bá wa subscribe lórí YouTube channel wa Ṣógbọ́ Yorùbá, lórí Facebook Ṣógbọ́ Yorùbá, ẹ follow wa, lórí TikTok Ṣógbọ́ Yorùbá, ẹ follow wa. Ẹ sì lè darapọ̀ mọ́ wa torí a máa ń fún àwọn ènìyàn ní ẹ̀bùn. Àwọn tí wọ́n bá ti gbà béèrè wa á fún wọn ní owó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa kẹ́ ẹ máa fún wa ní ẹ̀bùn. Ẹ ṣé o. Ó yá, ẹ jẹ́ á wọnú ìlú lọ, ká lọ sí inú ọjà, ká lọ béèrè ìbéèrè Ṣógbọ́ Yorùbá. Ó yá o. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ yé pé owó là fi pè ní owó, ẹ parí ẹ̀. Owó náà la fi pè ní owó. Owó la fi rajà, owó la sì ta, a sì tún rí owó ń bẹ̀. Àlàyé lẹ ṣe òun, ṣùgbọ́n ó ní bí Yorùbá ṣe máa ń parí òwe òun. Òwe ni. Nínú ọ̀tán àyè mi. Ẹ gbà á. Ẹ dákun, ẹ bá a subscribe nígbà yín lówó rárá. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ wípé owó là fi pè ní owó, ẹ parí ẹ̀. Àwọn owó la fi pè ní owó. Ẹ gbà á. Tẹ́ gbọ́ Yorùbá. Gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ wípé owó là fi pè ní owó, ẹ parí ẹ̀. Owó la fi pè ní owó. Ibi tá a bá tajà owó la fi pa. Àbí báwo? Ẹ gbà á. Màmá, ṣé ẹ gbọ́ Yorùbá? Ọmọ Yorùbá ni mi ò rí làlẹ́ ẹ̀kẹ́ mi. Tó, tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó, ẹ parí ẹ̀. Owó la fi pè ní owó. Ẹ̀ǹbí tẹ́mi mọ̀ sí ni wípé owó la fi ń wọ́wó. Owó la fi bàbá rajà ní ìsinyìí á pé bàbá ta yóò lè kọ́bọ̀ fún wa. Owó la fi pè nínú owó ń bí èmi mọ̀ sí nìyẹn. Ẹ ṣàlàyé òwe òun ni, ẹ parí ẹ̀, ẹ gbà á. Màmá, ṣé gbọ́ Yorùbá? Ọmọ Yorùbá ni mí. Tẹ́ bá gbọ́ Yorùbá, tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó, ẹ parí òwe òun. Ṣé mọ̀ pé ọjà là ń tà yìí? Tí wọ́n bá gbé ọjà fún wa wá, tọ́jà yẹn bá fẹ́ léwó jù, wọ́n sọ fún wa wípé màmá ẹ fowó sí i. A bá pa a lè fowó sí i mọ́. Wọ́n ò pé ẹ rà á lọ́wọ́ àwọn. Ẹ̀yin ní òkúkú tà. Àá ní wọ́n wá pé ọ̀dà o, àdúpẹ́ ohun tá a bá fi owó rà. Owó náà la ó fi pa. Àlàyé rẹ̀ lẹ ṣe Tọ́. fún ẹ parí òwe òun. Ẹ gbà á. Màmá, ṣé gbọ́ Yorùbá? Ọmọ Yorùbá ni mí, mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó, ẹ parí òwe òun. Ọjà tá a bá fowó rà owó la fi pa. Ẹ gbà á. Màmá, ṣé gbọ́ Yorùbá? Ọmọ Yorùbá ni mí. Tẹ́ bá gbọ́ Yorùbá, tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó, ẹ parí òwe òun. Mi ò mọ̀ o. Ẹ gbà á. Ẹ gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó, ẹ parí ẹ̀. Owó là fi pè ní owó. Ń gbọ́ pé bá fowó rajà, owó tá bá fowó gbé kalẹ̀, owó là fi pa. Ohun tá bá fowó gbé kalẹ̀, owó là fi pa. Ẹ gbà á. Gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó. Owó la fi pè ní owó. Bẹ́ẹ̀ni. Àmọ́ tó mọ̀ rẹ o. Ẹ gbà á. Má ṣe gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ẹ parí òwe yìí. Òwe wo? Tí Yorùbá bá sọ pé owó là fi pè ní owó. Àmọ́ o. Ẹ gbà á. Ẹ kú dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ àwọn ọmọ ìlú Ìlúà tó wà káàkiri lẹ́yìn odi ìlú Ìlúà la wà báyìí ní ọjà ní ìlú Ìlúà.
ìbéèrè wa tòní tá a mú wá fún àwọn ará ọjà ní ìlú Ìlúà òun ni pé owó là á fi pè ní owó. Òun ni ìbéèrè ẹyọ kan tá a mú wá fún ọ. Ààrẹ ni tó gba ìbéèrè wa ní inú ọjà ìlú Ìlúà. Fún ìdí èyí a ṣàlàyé rẹ̀. Òwe àwọn bàbá wa ni àwọn bàbá wa náà wọ́n sì kọ́ wa. Ṣùgbọ́n kí àṣà àti ìṣe wa àti èdè wa kó má bàa parun. Ìparí òwe ọ̀hún òun ni o. Tí Yorùbá bá sọ wípé owó là á fi pè ní owó, ìparí ẹ̀ wọ́n ó parí òwe òun báyìí wípé tí ẹgbàá bá solóko ẹgbẹ̀rún là á fi ka. Tí Yorùbá bá sọ wípé owó là á fi pè ní owó, wọ́n ní bí ẹgbàá bá solóko ẹgbẹ̀rún là á fi ka. Ẹgbàá òǹkà tó jẹ́ wípé a mọ èyí tí wọ́n ń wí ní pàtó. Ó lè jẹ́ ẹgbàajì, ó lè jẹ́ ẹgbàáta, ó lè jẹ́ ẹgbàárin, ó sì lè jẹ́ ẹgbàárún. Bí àpẹẹrẹ ẹgbàajì òun ni 4,000. Tí Yorùbá bá sọ wípé owó là á fi pè ní owó, tí ẹgbàá bá solóko ẹgbẹ̀rún là á fi ka. Ẹgbẹ̀rún tí wọ́n ń wí ó lè jẹ́ ẹgbẹ̀rún kan. Ṣùgbọ́n nígbà tí ẹgbàá bá solóko ó lè jẹ́ ẹgbàajì, ó lè jẹ́ ẹgbàáta, ó lè jẹ́ ẹgbàárin, ó lè jẹ́ ẹgbàárún. Wọ́n wá fi ẹgbẹ̀rún kan wọ́n ó fi ka pé owó là á fi pè ní owó, tí ẹgbàá bá solóko ẹgbẹ̀rún là á fi ka. Ṣé ó ti yé yín báyìí? Ẹ pàtẹ́wọ́ fún mi. If you like it, subscribe.